A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ̀yin tèmi, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rẹ̀ lè tó ń pàdé mi á jẹ́ on point by 2. Ẹ lọ wo past videos mi kẹ́ lè mọ nǹkan tí mo sọ lórí àléfà yìí. Ṣé rí lórí fídíò yìí mo fẹ́ ṣe something different. Ṣé bẹ́ẹ̀ yín náà rí title? May the soul of Allwell Ademola rest in perfect peace. Gbogbo àwọn èèyàn wa, ìwọ tó ń wò mí, àti tèmi náà, àti tàwọn olólùfẹ́ wa, àti àwọn actors or àwọn actresses or anybody tó ti dolóògbé, may their souls rest in perfect peace. Allwell Ademola, may her soul rest in perfect peace. Allwell Ademola, may her soul rest in perfect peace. Allwell Ademola, may her soul rest in perfect peace. Bí mo ṣe mọ̀ náà ni pé ó jẹ́ òṣèré orí ìtàgé Yorùbá Nollywood Nigeria. Ó jẹ́ èèyàn kan tí mo nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀ nípa fíìmù ẹ̀ because I just love her. I just love her and I love seeing her and Rotimi Salami. I love seeing them together. I don't know irú vibes. Ó máa ń fún mi ní one kind of vibes. Ó máa ń fún mi ní like motivational vibes. Ó máa ń fún mi ní irú vibes yẹn. Vibes tó máa ń jẹ́ kí inú mi dùn ni. So ìgbà tí wọ́n wá sọ yìí pé obìnrin yìí kú, ẹ̀yin tèmi ó dùn mí o. Ẹ rí i pé mo ṣe short méjì. Wọ́n wá sọ yìí pé wọ́n ṣe candle light fún un. May her soul rest in peace. May her soul rest in peace. Ẹ ti lọ, ẹ ti dé. Ẹ ti lọ, ẹ ti dé. Tẹ́ bá sin, what next? Tẹ́ bá ti sin Allwell Ademola, what next? The next week, bye. Even maybe that week. Party ya, lágbo ya. Àbí? Party ya, lágbo ya. After, àbí? That is the next thing. Is that the next thing? Ṣé next thing nìyẹn ṣá? Allwell ti kú, ó ti bá tẹ̀ lọ nìyẹn dá sọ. Ṣé bí gbogbo wọn ṣe máa lọ náà nìyẹn? Tẹ̀dẹ̀ máa dákẹ́. Ṣé bí gbogbo wọn ṣe máa kú náà nìyẹn? Tẹ̀ máa dákẹ́. Yes, tá bá ní ká sọ, kì í ṣe àwọn onífíìmù nìkan ló ń kú o. Ikú yìí k'Ọlọ́run gbé wa lékè ikú like everywhere wọ́n kú. Ẹ jẹ́ ká reflect back. Ẹ jẹ́ ká fira wa sínú position pé tó bá jẹ́ pé mi ni Allwell Ademola ńkọ́, ṣó tán náà nìyẹn. Báwo ni mọ́mì mi ṣe máa feel? Báwo ni daddy mi ṣe máa feel? Báwo ni ìyàwó mi ṣe máa feel? Àwọn ọmọ mi, ọkọ mi, báwo ló ṣe máa feel? Kí ni mo fẹ́ fi sẹ́yìn lọ? Kí ni wọ́n fẹ́ sọ nípa mi? Ẹ̀yin kan ẹ lè sọ wípé kí ni wọ́n sọ? Ẹ̀yin tí tèmi, ṣé bí wàá ṣe fi rẹ̀ kalẹ̀ nìyẹn? Wọ́n ti sin Allwell Ademola. Ṣé ìwọ náà wàá padà lọ party lọ mọ́ jójókíjó? Àbí wàá lọ sórí bẹ́ẹ̀dì lọ wàá lọ sùn? Wàá kàn lọ sùn. Ó ti tán náà nìyẹn. Kí ló dé? Ẹ tọ́jú ara yín. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mò ń sọ fún èmi ara mi náà o. Ṣé rí pé mò ń pick ọ̀rọ̀ náà pẹ̀lú wisdom ni? Wọ́n ti sin Allwell Ademola. Ṣé bá ṣe lajúlẹ̀, bí wàá ṣe lajúlẹ̀ tó máa kàn ẹ́ náà nìyẹn? She was young. Kò tí ì yẹ kíkú tọ́ sí. Kò yẹ kíkú tọ́ sí báyìí. She was young. Ẹ má gbàgbé mo sọ nínú fídíò mi. Mo ní tí èèyàn bá kú ní 30, tí èèyàn bá kú ní bí 38, 40, 45, wọ́n á ló young. Àmọ́ tó bá di pé ọ̀rọ̀ alábíamọ tó ń wóyún, wọ́n ló ti old. Ọ̀rọ̀ pé èèyàn kú lélẹ̀ definitely a máa sọ pé ó young. She was young. Ṣé bí wàá ṣe lajúlẹ̀ nìyẹn? Ní ìsìn wọ́n ti sin Allwell. Ṣé bí wàá ṣe lajúlẹ̀ tí wàá jẹ́ kó kàn ẹ́? Ǹjẹ́ Allwell Ademola, ǹjẹ́ ó mọ̀ pé ó máa kàn ọ́n? Ǹjẹ́ nígbà tí ta ló kú last yẹn náà? Bóyá nígbà tí Murphy kú or nígbà tí Mohbad kú or ta ló kú recently? Allwell Ademola òun náà lọ sùn ni. Kò kàn mí, kò ní kàn mí. Ó lè kàn ẹ́ lọ́la. Ó lè kàn ẹ́ lọ́la. Ó lè kàn ẹ́. Mójútó ara rẹ. Mójútó ìwà rẹ. Mójútó ìṣesí ẹ ládùúgbò. Kí ni wọ́n fẹ́ sọ tí wò bá sí mọ́? Àti pé mójútó ara ẹ. Ikú ọ̀dọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà ò lọ́nà. Kí ni ọ̀dọ́? Kí ló dé? Ẹ mójútó ara yín. Gbogbo ẹ̀kọ́ ni party. Gbogbo ẹ̀kọ́ ni àwo social media. Gbogbo ẹ̀kọ́ la máa fi ronú pé a fẹ́ ṣe fíìmù, a fẹ́ ṣe fíìmù, a fẹ́ ṣe fíìmù. Kí ni àǹfààní pé a ṣe fíìmù tọ́lọ́jọ́ wá dé kíákíá? Ẹ wo Allwell. Ó ṣiṣẹ́ kalẹ̀ lè mélòó lórí jẹ́ńbẹ̀. Mélòó lórí jẹ́ńbẹ̀. Ẹ bára yín sọ̀rọ̀. Ṣé a ti sin Allwell?
bóyá ẹ ti sín, bóyá ẹ ti sín, what next? Ronú ara rẹ. Má jẹ́ kí wọ́n ronú yẹn fún ẹ. Má jẹ́ kí wọ́n take action yẹn fún ẹ. Take action yẹn on your own. Wọ́n náà ṣe gbìyànjú. A máa ń gbàdúrà, a máa ń ṣe sàdákà. Àdúrà tí wọ́n bá ṣe sàdákà fún, ó dàbí pé à ń dami sápẹ̀rẹ̀ ni. A máa ń ṣàdúrà fún Elédùmarè. Kẹ̀dẹ̀ máa fọwọ́ gba orí yín báyìí. Nǹkan tẹ́ ẹ bá fẹ́, ẹ kọ̀. Ẹ mọ̀ pé Ẹlẹ́dàá yín, ẹ mọ̀ pé Elédùmarè. Ẹ mọ̀ pé Ẹlẹ́dàá yín, ẹ mọ̀ pé Elédùmarè. À ń ṣàdúrà, a ti ń ṣe sàdákà. Kí Ọlọ́run lè bá so that àdúrà tá gbà yẹn kí ó lè bá lọ síbi ìmúṣẹ kíákíá. Ẹ má sùn gbàgbé ara yín. Ẹ má sùn gbàgbé. Ẹ má ṣì mí gbọ́. Èmi náà sọ fúnra mi bí mo ṣe jókòó yìí. Because ọ̀pọ̀lọpọ̀ wa a mójútó health wa. Ìjọ́ wo ló ti lọ sí hospital tó ti lọ check ara rẹ? Bí màá ṣe dà, màá dà, mo fẹ́ dà báyìí, mo fẹ́ lówó, TikTok báyìí, YouTube báyìí, mo gbọ́dọ̀ make dollars yìí, òfin wo mo fẹ́ ṣe. That is all everybody knows all about to do. Kí ló dé? Mójútó ara rẹ. Wọn ò ní bẹ́ẹ̀ ṣe. Ìwọ ni kó lọ ṣe nǹkan rẹ fúnra ara rẹ. Báwo ni mo ṣe fẹ́ máa ní àlàáfíà? Báwo lẹ̀mí mi ṣe lè gùn? Olúwa ti kú. Ṣé mi ìfẹ́ kó kàn mí? Èmi ìfẹ́ kó kàn mí next. Kí ni ìgbésẹ̀ tó ń bọ̀ yìí? Àtẹ̀yin tèmi tẹ́ ń wò mí. Àtẹ̀yin yòókù náà. Kí ni ìgbésẹ̀ tó máa gbé lẹ́yìn ikú Allwell so that it will not be your portion? Kí ni ìgbésẹ̀? Ẹ gbésẹ̀ alálùbáríkà. Ẹ wá àwọn tó mọ̀. Yes, àwọn tó mọ àdúrà yìí gbà. Àwọn tó lè tọ́ yín sọ́nà àdúrà alálùbáríkà. Àwọn tó lè tọ́ yín sọ́nà like ìpèsè. Àwọn tó lè tọ́ yín sọ́nà sàdákà. Èmi náà ń bára mi sọ̀rọ̀ ni o. Èmi náà sì ń yọ ọpọlọ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Allwell ti lọ, what next? Allwell ti lọ, who is next? Allwell ti lọ. Ǹjẹ́ ìjọ́ wo ni mo lọ sí hospital láti lọ check ara mi? Wọ́n ní hypertension ti ẹ̀ ṣe mí, ó fira rẹ̀ kalẹ̀. Are you expecting a miracle? Kí ló ti ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mójútó ra wa. Ti Allwell lóde yìí. Ọlọ́run ó jẹ́ kí ọjọ́ jìnnà síra. No, ọjọ́ kọ́, ọdún ni. Ọlọ́run ó jẹ́ kí ọdún kó jìnnà síra dáadáa. Ká mọ́ kúkú ọ̀wọ̀wọ́. Kẹ́mi oníkálukú wá gùngùn. Ká mọ́ fi àìsàn lùgbà. Allwell lóde yìí. Kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé so that ìwọ ò ní fi ṣe next person? You understand? Ẹ mójútó wa yín. Ẹ mójútó surroundings yín. Ẹ mójútó gbogbo àyíká yín. Ẹ mójútó health yín. Yes, ẹ béèrè. Ask, you shall be given. A máa ń ṣàdúà. A máa ń ṣe ìgbésẹ̀. A tún máa ń ṣe sàdákà. Tọ́jú ara ẹ. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lórí ilé. Bye for now.